ìjà ààlà ilẹ̀ ń ló fa ọ̀wọ́ọ̀ láàrin ìlú Ayédùn àti ìlú Jàkúta. Ká tó wí ká tó fọ̀, ìlú Jàkúta ti ń ránṣẹ́ ogun kíkankíkan sílùú Ayédùn. Wọ́n rán àwọn ikọ̀ lọ sílùú Ayédùn pé kí wọ́n lọ jíṣẹ́ fún wọn pé lóṣùpá mẹ́ta tí ń bọ̀ wọn ó kógun jàlú Ayédùn tí wọn ó sì jẹ gbogbo ìlú wọn run túútú. Ogun ò dàbí iyán bẹ́ẹ̀ ni ò dàbí ẹ̀kọ, kò dàbí ká sùn tóbìnrin ẹni ká máa hanrun. Kàkà kílùú Ayédùn ó wá bẹ̀rẹ̀ ìgbáradì látàrí ogun tí ń dún mọ̀húrú àti gùn wọ́n mọ́lẹ̀, kí wọ́n ó rọ̀kọ̀, kí wọ́n ó rọ̀bẹ, kí wọ́n ó ràdá, kí wọ́n ó rọ idà. Ńṣe ni wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ o. Àwọn ọkùnrin wọ́n jókòó, ńṣe wọ́n ń jayé kiri. Àwọn obìnrin ń sáfẹ́fẹ́ yẹ̀yẹ̀. Wọ́n àná ní ìdún mọ̀húrú ogun tí ń dún lágbàlá wọn. Bàbá amòye kan tí ń gbélé baálé ọba, ó mọ̀ kìlọ̀ fún wọn. Ó lẹ́yìn èèyàn mi, àìdúró dọjọ́ ogun ká tó máa pètègì ìbọn gbígbẹ́. Sájá tí òkú sọnù kò ní gbọ̀fẹ́ ọlọ́dẹ. Ńṣe ni gbogbo wọn kọ̀ pàkọ́ sọ̀rọ̀ amòye. Bẹ́ẹ̀ sì rèé nílùú Jàkúta, àwọn alágbẹ̀dẹ ti ń rọ̀kọ̀, wọ́n ti ń ràdá, wọ́n rọ̀bẹ ṣékélé. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbẹ́gi ìbọn jọ lóní yanturu. Àwọn oníṣègùn wọn gan ò dúró bí wọ́n ti ń ṣe gbé ni wọ́n ń ṣèṣújú, bẹ́ẹ̀ náà ń ṣoògùn làyà. Ṣé bá a bá dájọ́ ọjọ́ á pé, bá a bá dóṣù oṣù á kò, ká tó wí ká tó fọ̀, ọjọ́ ogun pé dandan. Ìrọ́kẹ́ ogun bẹ̀rẹ̀ sí ní kàn. Ìlú Ayédùn níbi tí wọ́n ti finá sórí òrùlé tí wọ́n hanrun, tí wọ́n fejò sórí òrùlé tí wọ́n sàsùn péye. Kí ló ṣẹlẹ̀ sí wọn ìlú Ayédùn? Ẹ gbọ́ lábala kejì. Ẹ bá ń fẹ́ràn fọ́nrán yẹn, bá ń pín kiri, kẹ́ ẹ sì máa retí apá kejì rẹ̀ tó ń bọ̀ lọ́nà.